ìrìn àjò mi màrí bí mo ṣe kó lábẹ́ òkúta tí mo rìn gẹ̀rẹ́gẹ̀rẹ́ tí mo dọ́yọ̀ látòrí ta ọ̀yọ́ ni mo bá ń lọ gẹ̀rẹ́gẹ̀. Ṣẹ̀rí bọ́nà yẹn ti dán mọ́rọ̀yìn bó ṣe ń lọ nìyẹn o. Mo ti ń lọ mo kàn ìyà sọ́wọ́ tún mi ni lábúlé Chatta village ọ̀nà bẹ̀rẹ̀ mú lọ yẹn. Ṣẹ́rí pé táìrò nìyẹn náà àmọ́ kò dàbí tìjọba. Ṣẹ́rí délẹ̀ bẹ́ ṣe rí yẹn tàfidé láti junction Ọ̀yọ́ títí dé junction tá a ti máa yàwọ̀ Fin village Ibrahim Chatta ọ̀nà dá a gan ni o. Ẹ máa tẹ̀lé mi ká ló bá ṣe ń lọ. Anything that comes from Ibrahim Chatta, legit. Wallahi can buy that. Legit. We didn't go for over 120 something rooms hotel. Sorry. Under construction. I'm not shooting. I'm not going to be able to do it. Come. Àwọn tó ń wọ́n ṣe síbẹ̀ lẹ̀ ń wò yìí o. Ẹ wo lé ajé ẹbí dájé sọ̀ka lẹ̀ sí. Yóò mú báyìí, yóò wá gbá wọn. Ṣeré mo ṣe lọ tí mo ń wọ̀ tún tí mo ń wò sí tí mo dé gbogbo ibi tí wọ́n ti kọ́ ẹwo gítẹ́ ń wò ìyẹn ilẹ̀kùn yìí. Ilẹ̀kùn yìí mi mọ rú pákó tí wọ́n fi ṣe o. Bọ̀tẹ̀ mímí sọ pé igi òrókò ni àbí igi ọmọ ẹ̀jẹ̀ á kò mbẹ. Oríṣiríṣi nǹkan ló sọ̀kalẹ̀ sí Ibrahim village. Àfin Ibrahim Chatta village ó lágbára ó pọ̀.
Go wadre kocho inu ile mo dan iroyin o ta mojuba eni ba debe lo le so se ri gbogbo bi ton ti sise te nri yi orisirisi nkan ni won fe ko sibe ile to wa nbi ti poju akaka tan ni abi ko lohun saanu wa ibi te ba de apa yin o ka ju be lo iburu omo shata ta pa le lu oya ekuse gbogbo nkan te ri patapata yi bi won ti se yi ni gboro ti so wi pe ibi ti won o ba de bi won o se sere ton ba se ton ni ke wa wo firifiri le se nri yi o ku die ah e ma ba mi ka lo lori eto yi gogo bi ko ni di bayo o si lo ti mo pe nkan atijo ni tin be nbi atijo ko gbe film re wa ko wa iya ibrahim chatta film le so lo papa allah ji na aji allah wallahi o si ri me lo Ṣọ́ṣọ́ bí ká ṣọ́ wọ́n fàyà ṣùgbọ́n kàkà ṣọ́ dẹ̀ wà tún yá aṣọ́dún aṣọ́dún wọn ló dáṣọ́ ìmúròde wọn ní kí lọ́ṣẹ̀ tó lo gbogbo máa sọ̀rẹ́ aṣọ́ tó lù bá lù ú ṣọ́ òun tàṣọ́ dẹ̀ dánmọ́ràn olú àlẹ́gbọ́rí yìí pé gbà tí ìmú ṣọ̀rẹ́ aṣọ́ o aṣọ́dún mọ́ràn tó dáṣọ́ ìmúròde ẹjẹ́ ká ṣe ìràwà jẹ́jẹ́ ẹjẹ́ ẹ bá jẹ́jẹ́ ká ṣe ìràwà jẹ́jẹ́ ẹjẹ́ ìmúta òrò kó lè bẹ́yìn ìyọ́ ó ma dèjà dé ohun tó ń bá yé jẹ́ ẹ ti rí tí bá wí fún yín ẹ mọ̀kọ̀ bọ́ bá ń kọ fún yín ẹyé dànù ẹ ní láti tó wá a ní nǹkan dá ẹ ní díẹ̀ náà ní díẹ̀ tọ́ dáhùn ó lè le báwo ó ti rí rọ̀ o ojú kú kọ́ lè wùrà ń hùn bí wọn ò bá rí lóòótọ́ ní tí mo sáà ń sọ ò sáà gbọ́ àbò gbọ́ yóò bá ní.
ana ba nfin kan won so pe rara be ko lori all day bi ko to mo ibe afeta fun vile jo lo fafa aji ala wala yi o le sai re mo le mo ko le mo olowo ori mi le olowo ori mi re re oi olowo ori mi re olowo ori mi le o ti re mo gbo tin be nle ko le mo n da ge se ko le ni invite yin won tori gbogbo n tori ko sin to le ra 1 million. Quote me. Trust me. So other items you are saying like this. You cannot see in anywhere. Except whatever order from. Where the malofafa? We are cool here. What's your name? Yeah, dear. You have a party. Oh, mama, where are you? Malan, in time, see. So you want to say, dear, dear. Oh, nothing for the phone. We will do so. We want to be a little bit. Oh, dear, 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 dear. What do I get? What do I get? What do I say? Who? Mo ra sise ore mi ise la fin de ni giga bi akoba re ni gbekele atera mose ni iya re le lo lo baba lesi le kan to ba gboju le wo tetan bodu to se ko mu se lokun dundun ko le jeun ni.